Adegbola TaniOlohun wọ́n máa dì í mú síbẹ̀. In my years of practice, any lawyer in Nigeria to tell me that what I'm saying is not right. I have never seen such a situation in my life. See, the law. TaniOlohun ó ti wà lọ́wọ́ wa báyìí, kórúkọ rẹ̀ ń bẹ lọ́wọ́ wa. Nígbà tá a ti kọ́ number one kí kọ́kọ́ sọ fún wọn nà. Wọ́n nà ní prison. Wọ́n nà gan. Ẹsẹ̀ òsì ẹ̀ kò lè fi rìn. Kò dẹ̀ lè dìde dúró báyìí tí gbogbo àṣẹ dìde dúró ní wọ́n nà. Kí n kọ́kọ́ sọ yẹn fún àwọn MFY wọ́n kóra wọn jọ, wọ́n wọ agbádá, wọ́n wé láwàní, wọ́n dress gẹ́lẹ́ bí àwa mùsùlùmí ṣe máa ń dress. Wọ́n wá lọ pàfọ́ọ̀mù ìrun tí wọ́n táìtù ní ìrun pé àwọn kírun ọdún ní shrine àtọ́nú ojúbọ. Ó ní ẹrú ni Emir, ó ní Fúlàní, àwọn ní òkè sọ́ba Ìlọrin, ó ní Emir yìí túmọ̀ sọ́ba àwọn kan bíi mọ́gàjí kan ni àwọn sẹ̀yìn ọba Ìlọrin ni. Ìbéèrè tẹ́ béèrè yẹn kò ń ṣe nǹkan tí ó yẹ ká dá yín lóhùn ní orí afẹ́fẹ́ níbà, nítorí pé nǹkan tí àwa rí ní ẹjọ́ ìní yìí, nǹkan tí a rí ní ẹjọ́ ìní yìí, èmi ò personally TaniOlohun lè rí justice nílọrin. Tẹ́lómi ò bá fẹ́ sọ èmi máa sọ. Adédàmọ́lá Ọlálékan Ṣólèsì, call to the Nigerian bar. TaniOlohun cannot get justice in Ilorin because I've been able to. Ìgbésẹ̀ tá a gbé àní sọ nínú kẹ́ni bí gbogbo ń tá a bá fi jà àìfi hàn yàn ń tá a gbé ń gbèsè. Open space in the full glare of the public. They were throwing stones, throwing gibberish at us, abusing us, embarrassing us, harassing us, threatening us. Let's watch this video. Some few minutes. Let's watch this video. Orúkọ mi ni Abdulkadir Adémọ́lá Bọ́lájí Àjàsá, tí mo jẹ́ lọ́yà fún Ògo Ìlọrin, tí mo sì jẹ́ mẹ́mbà Ilorin Heritage Preservation Foundation, tí mo sì jẹ́ ìkan lára àwọn lọ́yà tí wọ́n represent wọn nínú kéèsì TaniOlohun Abdulaziz Adegbola TaniOlohun. Bí wọ́n ṣe pé kéèsì wa láàárọ̀ yìí, àwa gan wà surprise pé a rí TaniOlohun ní kóòtù láàárọ̀ yìí, a dẹ̀ rí lọ́yà ní kóòtù láàárọ̀ yìí. So kò wà represented despite the fact that we have fully perfect service on him. Àti comply with the order for substitute service tí kóòtù ní ká serve through social media and one national newspaper. So àti serve. So after service, what is expected of him? Òun náà ni kó wá sí court kí ó wá defend the allegation tí Ilorin Heritage Preservation Foundation tí wọ́n fi kàn. So I was surprised pé kò wá sí court. Ẹ̀sùn tí wọ́n fi kàn TaniOlohun kò ju wípé ó tàbùkù, ó mọ̀kì ẹ̀sìn Islam ní ọ̀nà tí kò bá òfin mu. Títàbùkù tí a mí ni pé gbogbo àwọn tí wọ́n bá rántí, a rí pé ní ìgbà tí a ṣe ọdún ìtúnu àwẹ̀ ní ọdún yìí ní February, sometimes in February, ẹni tá a fẹ̀sùn kàn yìí TaniOlohun àti àwọn MFY wọ́n kóra wọn jọ, wọ́n wọ agbádá, wọ́n wé láwàní, wọ́n dress gẹ́lẹ́ bí àwa mùsùlùmí ṣe máa ń dress. Wọ́n wá lọ pàfọ́ọ̀mù ìrun tí wọ́n táìtù ní ìrun pé àwọn kírun ọdún ní shrine ní ojúbọ, bóyá èṣù ni àbí nǹkan kan àwọn tí wọ́n ń bọ níbẹ̀. So wọ́n dẹ̀ tàbùkù ẹ̀sìn wa, wọ́n tàbùkù bí a ṣe ń kírun látara yìí pé báwa ṣe ń kírun kọ́ ni wọ́n ṣe wọ́n fi tàbùkù nígbà tí wọ́n rí tí gbogbo wọn sọ pé Ifá akíbárú, which is everybody náà ló mọ̀ pé Islam àwa mùsùlùmí nìkan là ń kírun tá à ń ṣe akíbárú, àwa mùsùlùmí nìkan là ń kírun, àwa la máa ń dress tá à ń lo turban tá à ń múra báyẹn. So kò sínú ìlànà àwọn oníṣẹ̀ṣe, wọn ò sì lè mú wá fún wa bóyá nínú odùfá àbí pé bóyá àwọn tí wọ́n ti kọ̀wé nínú bí wọ́n ṣe ń sin ẹ̀sìn wọn, nínú àwọn scholars tí wọ́n ti kọ ìwé ṣáájú, wọn ò lè múwèé kankan wá tí ó tọ́ka sí pé báwọn oníṣẹ̀ṣe bá fẹ́ ṣe ẹ̀sìn wọn o, wọ́n máa ń ṣe akíbárú àbí wọ́n máa ń wé láwàní tó máa fi ń bọ àwọn nǹkan tó ń bọ. So lẹ́yìn ìgbà tá a rí fọ́nrán yìí la kọ lẹ́tà lórúkọ foundation wa Ilorin Heritage Preservation Foundation sí TaniOlohun pé nǹkan tá a rí yìí o, àwa lòdì sí, a sì takò, kò sì bófin mu, a sì fún ní gbàdéke ọjọ́ tá a fún pé kó fi lọ púlù fídíò yẹn down, kó yọ kúrò ní page ẹ̀. A sì tún sọ fún pé kó apologize sí gbogbo mùsùlùmí àgbáyé. So instead tí ó fi ṣe léyìí, ó bọ́ta fún wa ni, ó ní ọjọ́ márùn-ún ta fún òun kéré, ó ṣe ìpè lóríṣiríṣi, kò sí kan tí ó sọ sí wa. But nígbà tó yẹ pé àwa náà lè drag ara wa ọ̀tọ̀, òun náà ni bàbá tó sọ yìí, léyìí tó tún wá ṣe bábábá rẹ̀ láìpẹ́ yìí ló tún wá ń try láti confirm pé ìtẹ́ ẹjọ́ ta gbé wá kọ́tù
òun ti wà aware o there was a time tó ṣe fídíò tó ń pariwo ẹ ṣàánú mi o tó ń pariwo gọ́vnà Kwara State gọ́vnà Èkìtì gọ́vnà Ọ̀yọ́ gọ́vnà Lagos gbogbo wọn ó ṣàpè gbogbo wọn kan ṣàánú òun tí wọ́n fẹ́ gbé òun wọ́n fẹ́ kidnap òun but surprisingly ìwọ tó ń bọ̀ ta tó ṣerú nǹkan báyìí a week after or few days after ó tún jáde ó wá ṣe bàbá ń bá rẹ̀ Emir ló wá mú sẹ́nu ó bu Emir dáadáa àwọn bàbá tẹ́rí yìí àwọn aṣojú bàbá wa Emir ọba ìlú Ìlọrin. èmi ni Sẹ́ríkì Yákì ọba Ìlọrin. àwọn ní Sẹ́ríkì Yákì so ibi tí wọ́n lórí ọ̀rọ̀ kéèsì so wọ́n ti wá àjọ sí on the 1st of September ọdún tí a wà yìí fún continuation of for further mention so bí ó ṣe jẹ́ nìyẹn. Dr. Abu Sharif Sẹ́ríkì Yákì ọba Ìlọrin tí mo jẹ́ jagun gbogbo ilẹ̀ mùsùlùmí tí mo sì jẹ́ alága fún gbogbo tí ń jẹ́ Jama'atu Nasir Islam Ilorin Emirate torí ọ̀rọ̀ ọmọ yìí náà la wá sí torí àwọn òde bí ẹ̀sìn wọn lakum dinukum wala hadin kó wádìí àdínì ìṣàlẹ̀ kálukú pẹ̀lú ẹ̀sìn rẹ̀ ni kí ló wọ́n ń tọ́ka tí wọ́n ní wọ́n ń wá burú fún ìsìláàmù sí ó jẹ́ ń tó burú jù ó ní ẹrú ni wọn Emir ó ní Fúlàní àwọn ní kì í sọba Ìlọrin ó ní Emir yìí túmọ̀ sọba àwọn kan bíi mọ́gàjí kan ni àwọn ọ̀sẹ̀ ìyẹn ọba Ìlọrin ni so gbogbo àwọn ọ̀rọ̀ tó wà provocative tó lè dá ìjà alẹ̀ tó lè dá wàhálà alẹ̀ níjáde lẹ́nu ẹ̀ tó sì wà recorded irú ìgbésẹ̀ tá a gbé àní sọ nínú ọkẹ́ níbí gbogbo ń tá a bá fi jà àìfi hàn yàn ń tá a gbé ń gbésẹ̀ ó ti yé wa ló kọ gbogbo Ìlọrin yàtọ̀ fún tàwọn lọ́yà àwọn tí ó bá gbàmọ̀ràn tí ó gbọ́ràn lèèyàn bá sọ̀rọ̀ kò lè gbọ́ máa sọ tó jóná ní tiẹ̀ aṣọ tó bá ya ní télọ̀ lérán kí Ọlọ́run kó sàmọ̀nà ẹ̀ bó bá wù èmi ni Dr. Abu Sharif Sẹ́ríkì Yákì ọba Ìlọrin mágàjí ilé olówó sẹ́ńtà ìgboro mo aṣojú bàbá wọlọ́lá ọba ìlú Ìlọrin àti gbogbo ìsinmi ìjẹnara. kọ́sọ́mà dáadáa ní ta lọ lọ́hùn ó tún ti wà lọ́wọ́ wa báyìí kóró rẹ̀ ń bẹ lọ́wọ́ wa bá a ti ń sọ̀rọ̀ bí n ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí on 10 nìkan ní kéèsì rẹ̀ ni next week Monday ní kéèsì rẹ̀ so ta lọ lọ́hùn it's never a problem lórí pé ó ń ṣépèlé wa ó ń bú wa yẹn ọ̀rọ̀ tiẹ̀ bíi tàwọn ọmọ kéékèèké tí mo níwà lórí social media mo sọ gbogbo àwọn tí wọ́n bá ní access sí Olúbàdàn kí wọ́n pè kí wọ́n sọ fún Olúbàdàn kó ètè kọlù rẹ̀ tó ọ̀dà ẹni tó bá ń gbélé gíláàsì kò gbọ́dọ̀ jókòó àní kọ̀ǹdọ́ rẹ̀ tó bá ń bú Emir àti tiwa àwọn ò ní jáde àwọn náà ṣe kó kéré sí wa ó jìnnà sí wa gan àmọ́ àwọn aláwọn tí wọ́n irú rẹ̀ tá a lè gbìyànjú jáde ẹ̀yin náà lọ bọ́ bá àti tiwọn so kí wọ́n tètè sọ fún Olúbàdàn tó bá ti kóun lọ bá rán níṣẹ́ kó tètè kọlù rẹ̀ tó ọ̀dà tí ó bá rán níṣẹ́ kí wọ́n tètè pé kí wọ́n kọlù rẹ̀ tó ọ̀dà náà. And once again, he who lives in a glass house must not throw stone. Kò sọ́nà kankan tó Olúbàdàn gbàgbé Emir àti tiwa lọ. So tí. mo kàn wó pé tí mo bá ti sọ̀rọ̀ bí wọ́n ní fi mí sílẹ̀ ọ̀nà mi dẹ̀ jìn tó mo kí àwọn ìyá mi àwọn bàbá mi mo kí everybody o ó ń ṣe iṣẹ́ ara mi ni mo wá ṣe o iṣẹ́ gbogbo wa la wá ṣe bí báyìí ẹ̀yin náà lẹ́dẹ̀ rán wa Olódùmarè dẹ̀ máa jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wa so nígbà tá a ti kọ́ number 1 kí kọ́kọ́ sọ fún wọn nà wọ́n nà ní prison wọ́n nà gan ẹsẹ̀ òsì ẹ̀ kò lè fi rìn kò dẹ̀ lè dìde dúró báyìí tí gbogbo àṣẹ dìde dúró ní wọ́n kan kí n kọ́kọ́ sọ yẹn fún yín wọ́n dúró báyìí ló ṣe ṣe sí ibi tó dúró sí nínú bọ́ọ̀sì bàbá kejì bàbá kejì dìde dúró báyìí bàbá tó dàgbà jù lọ ìyẹn dìde bíi wọn fọ́ kan bàbá yẹn òun tó wá jẹ́ young man tó sì strong òun ni wà lè dìde tó rọ̀ mọ́ kiri nǹkan tó ẹ sọ fún àwọn ọmọ ẹ̀kọ́ ẹ̀kọ́ wọnú fídíò wa o nítorí pé ànírógun ẹkún ànírógun gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ògo wọn ti rógun ẹ̀mí tó bá máa jáde báyìí pásítà ló jáde owó àgbáyé so àwa tí wọ́n fáìlì preliminary objection lọ́ọ̀yà báǹkì ní lead lọ́ọ̀yà ìníkọ́ o lọ́ọ̀yà Adémọ́lá báǹkì ní àwọn sì wà ń kọ́ tí wọ́n ṣe kéèsì míì àwọn tí à ń pè ní Yorùbá lẹ́sìn ni wọ́n rán mi wá pé agbẹjọ́rò tó ń ṣiṣẹ́ bí kí n dúró tì kájọ máa ṣe tó kò ń ṣèmi gangan ni ẹni tí wọ́n gbéṣẹ́ fún mọ́ wá dúró tì wọ́n pé káwọn nìkan máa wà níbí tó orúkọ tèmi ni amòfin Adédàmọ́lá Ọlálékan Ṣólésì láti ìlú Èkó tó a ti file preliminary objection pé ẹ lè múyàn fún ẹ̀ṣẹ̀ kan ẹ wá gbàṣẹjọ́ méjì lórí ẹ̀sùn kan tó a ti file preliminary objection yẹn ẹ mọ nǹkan tí mo máa pè ní Yorùbá Yorùbá tá a ní pé wọ́n da ẹjọ́ nù against Tani Olohun so dáhùn ká máa wá ní September 4 síbí báyìí a dẹ̀ máa wá ní September 5 síbẹ̀ yẹn a dẹ̀ gbọ́dọ̀ pọ̀ ìgbà tẹ́mi rí ilé náà kàn mí balẹ̀ nígbà mi wá lọ́jọ́ Monday
mo ń fi ẹ̀mí gbàdúrà ní ìyàwó mi ń pè mí gan-an mo sọ fún pé mo mọ̀ pé ibi tó ti ń pè mí tí mo pé kí ló ń ṣẹlẹ̀ mo ní ó ti da pé Olódùà ti gbàkóso gbàdá ṣe tán mo nígbà yẹn mo sọ fún ẹ̀rù ń bá mi bọ́ mi gbọ́dọ̀ sọ̀rọ̀ burúkú jáde so tí mo rí nílé ní ọkàn mi balẹ̀ gan mo kí yín káàbọ̀ ẹ ṣe gan fẹ́ ṣe wá ẹ jẹ́ ká tó pọ̀ sí mo dúpẹ́ sá. àpẹjẹ kí wọ́n á dúró mọ́ láì sí ọ̀rọ̀ yìí. a ní ìbéèrè kan sà láti ọjọ́ tí wọ́n ti wà ń bẹ̀ ẹni kò tí ì láǹfààní àti fojú kan so bó láti lọ rí bó láti lè yọjú táwọn olùbá sọ̀rọ̀ táwọn fi mọ ẹ̀bùn àlàáfíà rẹ̀ ó tiẹ̀ jẹ́ pẹ́yìn gan lẹ́ẹ̀mọ́ lọ táwọn tẹ̀lé lẹ́yìn tó fi já mọ́ rí. torí a dá ọ̀rọ̀ yẹn sílẹ̀ nínú court pé wọ́n jẹ́ kẹ́nikẹ́ni rí ṣe understand adájọ́ wa sọ pé kó tiẹ̀ jẹ́ ẹni tí wọ́n pa ni ẹni tí wọ́n ti dájọ́ ikú fún bọ̀tọ́ ọ̀tí ìpa ó sì ní ẹ̀tọ́ sí káwọn èèyàn ẹ̀ wá wò àdáadáa àti agbẹjọ́rò rẹ̀ wọ́n wá wò ṣe understand àwọn oní prison àwọn wọ́dà wá wá ọ̀rọ̀ tó sọ èmi ò gbà pé òótọ́ náà sọ wọ́n wá wọ́n sọ pé àwọn ò rí anybody tó wá wù dání lọ. àpò tá à ń lọ tí omi wá ń lọ káàpọ̀ gidi gbogbo ọ̀tá àbí lọ́lẹ́ ẹ̀kọ́ kan. wọ́n bá lọ mọ̀ mo fẹ́ kọ́kọ́. Ìbàdàn wọ́n dẹ̀ tó mú un torí kéèyàn tó lè mú tí wọ́n bá kéèyàn bá wà ní kóòtù ó ní àwọn procedure tó yẹ kéèyàn tẹ̀lé kóhun tẹ̀lé o bọ̀ kóòtù ti grant order yẹn pé kó lọ arrest yẹn torí arrest yẹn nígbà tó dé àgọ́ ọlọ́pàá wá ní pé àwọn náà ti ní petition kan tó wà against yẹn tẹ́lẹ̀ so àwọn ò ní gbé wá kóòtù ó dá wà láàrin kóòtù àti commissioner of police but at the end of the day commissioner of police wẹ́wẹ́ wọn ò gbé wa but commissioner of police àwọn wá file FIR àwọn pè lẹ́jọ́ fúnra wọn pé ní àwọn ti ní petition against yẹ so onágbéwájú òní so eléyìí tí wọ́n gbé wá lé ní ìrísí ó ní kéèsì tí wọ́n ti file pẹ̀lú ẹ̀ against ẹ̀ originally wọ́n fi lọ mú so báyìí nísìnyí ó ti wá di abuse of process. so tó máa fi ní ìtọ̀. nítorí pé àwọn ẹ̀sùn tó fi kàn àwọn ẹ̀sùn tó jẹ́ pé lábẹ́ òfin they are bailable offences that's number one thing tí mo fẹ́ kẹ́ dì mú gbogbo ẹ̀sùn tó fi kàn ìbanilórúkọjẹ́ ni ìpàdé àpòpọ̀ àti pé a fẹ́ da omi àlàáfíà ìlú rú gbogbo àwọn nǹkan tó fi kàn they are offences that are bailable adájọ́ yẹn náà dẹ̀ gbà pé they are bailable offences so ìgbàgbọ́ wa ní pé by next week Tuesday 19th a máa gba béèlì èèyàn wa Azeez TaniOlohun ṣó ti yín the other case náà tá lọ lánàá just like bí a ṣe sọ lọ́yà ti sọ fún yín náà lánàá ti ṣàlàyé fún yín tá lọ ní upper area court wọ́n ní ká fáìlì fún formal béèlì ẹ̀ so ọ̀nà ti ṣí pé láti béèrè fún béèlì TaniOlohun ṣó ti yín unlike before n ta dẹ̀ gbé lọ sí court yẹn náà ní pé kò lè máa jẹ́jọ́ lọ́nà méjì òfin gan fàyè gbà it is sacrilegious and unacceptable that a defendant will be answering or answerable to two charges in two different courts same charges same set of charges same set of offences in two different courts nǹkan tá a gbé lọ sí court yẹn ni pé n tí ẹ gbé wá síbí ó ti wà ní ọ̀hún adájọ́ yẹn ò gbà wọ́n ní pé our case àwọn ló kọ́kọ́ wáyé nítorí pé on the 11th of August ni wọ́n ti file case bíi àti pé àwọn gan làwọn order pé kán lọ gbé wá láti Ìbàdàn nítorí náà kọ́ àwọn ní agbára láti try lẹ́yìn la wá béèrè fún bail àwọn ti béèrè fún bail wọ́n wá àti ìgbónídúró fún wọ́n dẹ̀ ti fún wa ní date wípé ká file application wa ká wá mú rẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn ẹ jọ̀ọ́ mo fẹ́ appreciate yín in spite of all the provocation àti harassment tá a rí lánàá inú mi dùn pé you are highly tolerant inú mi dùn pé bí ẹ jẹ́ kí ìbínú àti ìrúgasókè látọ̀dọ̀ wa kí kó fa riot torí n tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ lánàá kò ṣẹlẹ̀ kò dẹ̀ ju bó ṣe ṣẹlẹ̀ náà lọ ẹ ṣé gan mo dúpẹ́ thank you very well. okay níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí ǹjẹ́ ẹ̀sìn àti rí pé on the 19 ni a fẹ́ gbọ́ nǹkan tí adájọ́ fẹ́ sọ fún wa nípa bẹ́ẹ̀lì báyìí on the 20 dẹ̀ ni adájọ́ tàná ti àná mú fún wa ẹ̀sìn kí ládájọ́ pé tá a bá fà tó bá di on the 20 yẹn kì í ṣe pé adájọ́ ọ̀tún 20 náà yóò tún fún wa ní another date pé òun náà tó máa tún kí ìwúlẹ̀ tó kéjì kéjì. ṣẹ́rí torí ẹ̀ la ṣe pè wọ́n ní olúwa mi my lord agbára wọn pọ̀ òfin dẹ̀ ló fún wọn ní agbára wọ́n lè jòkó lẹ́sẹ̀kẹsẹ̀ kan ní lórí béèlì tí ẹ apply fún wọn ẹ lọ mú onídùúró méjì wá tó nílé ní Ìlọrin tó ní gbogbo nǹkan báyìí ó lè fún béèlì lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tá à ń pè ní bench ruling ó lè wáyé agbára wọn ka wọ́n lè ní ẹ padà wá ńjọ́ kejì excuse me wọ́n lè ní ẹ padà wá ńjọ́ kejì kẹwàá gbà ruling so èyí tí ó ṣe pàtàkì jù ní
ti ọjọ́ Tuesday ti 19 yẹn ẹ jẹ́ ká gba bail yẹn ṣe pé nígbà tá a bá gba bail tó bá fún wa ní bail ní 19 tó bá di 20 àtẹ̀lé sọ fún ilé ẹjọ́ náà pé náà ti di other one tá à ń sọ yẹn àwọn náà ti fún wa bail wọ́n ti fún wa bail lánàá in fact àti perfect bail in fact àti fẹ́ perfect bail ó lè wáyé bẹ́ẹ̀ yẹn gbogbo nǹkan ẹ jẹ́ ká fi sí ọwọ́ Ọlọ́run k'Ọlọ́run ṣọ́ wa dìgbà náà lọ mo gbàgbọ́ pé tí rọ́bà sá lọ lógún ọdún ọjọ́ kan lòtítọ́ máa bá ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ ká dẹ̀ dìímú ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o ìjọba bá wa mú ní ìbéèrè kan kó di pé a máa round up ìbéèrè yẹn mo dẹ̀ fẹ́ béèrè nítorí ti àwa táwa mí àti àwọn míì tó wá lánàá tí ò wá lè ní àti àwọn míì tó máa tún fẹ́ wá darapọ̀ mọ́ wa ṣé nǹkan tá à ń sọ ń sìn yìí ni wípé tẹ̀ ń sọ fún wa ni wípé on the 19 àti 20 a ní ìjẹ́jọ́ níbí báyìí tó ń ta lọ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́ so that gbogbo àwọn èèyàn wa tó tún wà nílé lóko àtàwọn tó ń wò wá àtàwọn tó tún nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe gan tí ò tí ì darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe kí olúkálukú náà ó jẹ́ ká gbáradì ẹ jẹ́ ká túyàyà mi ò lè wá kú ò lè joyè ilé bàbá ẹ̀ ẹ jẹ́ ká jà fún ẹ̀sìn wa ò jà fún ẹ̀sìn o ẹ̀sìn ló ń jà fún wa Elédùà ló ń jà fún wa kí gbogbo aká lè jáde ní ọjọ́ náà ohun kókó ò lè ṣẹlẹ̀ o níwọ̀nba àgbà tá a bá ti ń tẹ̀lé ohun irúnmọlẹ̀ àti ohun Elédùmarè ìkọ̀kọ̀ ò lè ṣe wá ẹ jẹ́ ká máa bọ̀ ẹ máa bọ̀ ẹ jẹ́ ká túyà ní ọjọ́ kìíní àti ọjọ́ kejì yẹn ní on the 19 and on the 20 ká wá kàtúyà káwọn náà rí wípé ẹ̀sìn ni wá ẹlẹ́sìn ni wá àkì í ṣe ẹlẹ́sìn o ẹ̀làbọ́rú ẹ̀làbọ́yè. nípa bẹ́ẹ̀ tani bail warrant tí wọ́n ní ká lọ application wọ́n ní ká lọ kọ sílẹ̀ kó wà ní ìkọsílẹ̀ bẹ́ẹ̀ lérí fún wa pé ẹ máa bá gbọ́ kọ́ọ̀tù ní eléyìí ní ṣe ti wọ kọ́ọ̀tù báyìí ó máa wọ kọ́ọ̀tù a ti prepare with it ní àná nígbà tí gbogbo wáyọ̀ ti ń ṣẹlẹ̀ agbègbè láti lọ́dọ̀ ọlọ́pàá wọ́n wá ní ká kọ bíi petition àti kọ́ àtọ́fọ́ ọlọ́yà wà náà eléyìí ò pé ní ọjọ́ ọdún 2020 a wà lábẹ́ security tó solid. ẹ ṣé ta ló fi lè sọ he said they are going to buy they have the right to do it. Preparation of our own. We are prepared now. Wọ́n ń pé kò sígbà tẹ file kò sígbà tẹ file bail tí àwọn prosecution tó ní counter adájọ́ ló ní agbára jù àwọn náà ní finance àwọn náà máa grant ẹ àwọn náà máa refuse ẹ kì í ṣe gbogbo nǹkan tá a bá sọ the law of it ẹ sọ pé is discretional for the court láti wo circumstance situation ẹ á dẹ grant bail ṣé o ti yín bá ti grant bail pé ẹ lọ mú onídùúró wa tó ní báyìí tó á fún wa ní condition rẹ la ṣe máa ń plead pé kán fún wa ní condition in liberal terms ṣé o ti yín so bó ṣe jẹ́ nìyẹn ẹ má wọrí nípa káńtà àwọn tó máa wá káńtà ò lè ṣàlàyé máa wáyé káńtà ò lè ṣàlàyé máa wáyé. nítorí pé nǹkan tí àwa rí ní ẹjọ́ ìní yìí nǹkan tí a rí ní ẹjọ́ ìní yìí èmi ò personally TaniOlohun lè rí justice nílọrin tẹ́lómi ò bá fẹ́ sọ èmi máa sọ Adédàmọ́lá Ọlálékan Ṣólèsì come to the Nigerian bar TaniOlohun cannot get justice in Ilorin because they have been able to feel the nerves of the police. They are unwilling to wait. They are unwilling to arrest these people even when they harassed us. I've been able to feel the nerves of the court, both at the upper area court and the magistrate court. These people will continue to have their ways even up to the court of appeal. One court of appeal, Nibibai. So if you say you are going to appeal, we are still at the lower court. We are not even yet at the high court. If we continue on this path up to court of appeal, Mama D boy, Mama D client wa Adegbola TaniOlohun, Mama D Musibe. In my years of practice, anybody, any lawyer in Nigeria to tell me that what I'm saying is not right. I have never seen such a situation in my life. See, the law has moved on from mere technicality, slaughtering justice on the altar of mere technicality. What am I saying? The criminal justice system in Nigeria has got to a situation whereby even when an accused person, somebody, a defendant that is alleged to have committed an offence which is not a capital offence, tí kò ń ṣe ẹ̀ṣẹ̀ kó pààyàn àbí ẹ̀ṣẹ̀ tó pé ó máa fún ní ẹ̀wọ̀n ikú àbí ó máa fún ní ìdájọ́ ikú àbí ẹ̀wọ̀n gbére, tí ò bá ní lọ́yà gan ó máa fún ní bail. Adédàmọ́lá Ṣólèsì sọ bẹ́ẹ̀. I'm saying it to the whole world that the criminal justice system of Nigeria has evolved to the extent that a person alleged to have committed an offence which is not a capital offence, when it comes to court, when he's arraigned, when his plea has been taken in court and he has pleaded not guilty, whether or not he has a lawyer, they will grant it, especially magistrate courts. Magistrate court. A magistrate court is not a superior court of record. We can orally take his bail the very day he was arraigned. It's from that inception that they have been dragging us back. But personally, what I thought was that they just wanted to keep him for some time before he gets the bail, not knowing that they don't have the intention whatsoever to release him.
Today we are witnessing a synergy of failure by the judiciary in Kwara State. I'm beginning to feel we are no longer in Nigeria, as if we didn't attend the same law school. What we are saying, simple offenses, simple. Look at it in their count charge. There's conspiracy. It's the only one standing trial here. What are we talking about? We felt, okay, we want to keep him so that he can show sign of remorse. For what in the first place? What has he done? What has he done? We have applied for his bail by virtue of the law. You said, okay, we should come officially. What is wrong in that bail but mere technicalities? Just to keep him, to continue to keep him in detention. For what? For Christ's sake. We are calling on the judiciary in Nigeria entirely. It's very, very painful that the Attorney General of the Federation is from this state. Nothing has been done. There is a governor here. Nothing has been heard from them. So we are witnessing mere persecution here, and it is unfortunate. It is unfortunate. But we will just endure till we get our client out of the galley. Thank you. Thank you. Ẹ ṣé. Inú mi dùn púpọ̀ láti gbọ́ ogun. Ẹ má bínú sá. Láti gbọ́ ogun tẹ́ ẹ sọ. Nísìnyí ní ìjọ́ wo wá ní ìpàdé nílé ẹjọ́ tá a ti tọ̀wọ̀ fún wa. A sọ fún yín lọ́dún a máa ti ṣọ̀rọ̀ dé. A sọ fún yín. A sọ pé a máa gbé àwọn ìgbésẹ̀. Àti láà máa gbé àwọn ìgbésẹ̀. Ká lọ dúró de information lọ́yà báyìí. No, ẹ má wọrí. A máa jẹ́ kẹ́ mọ̀. Ṣẹ gbọ́. A máa gbọ́ mi in due course. Talk to us briefly, very briefly regarding one transpired in court. You came late. Well, we have said it. The bail of the applicant was denied, and on technical ground, the offences for which he was brought to court are ordinarily bailable, and it is still subject to the discretion of the court. Surprisingly, the court has ruled in that way. He has declined jurisdiction. I mean, he has declined our bail application, and so we will take the next step. Some party are actually looking for out of no settlement. Would you want to do that part? When the time comes, we will look at it. We will look at the merit. All right. Just your full name and what you are standing for. I'm Barrister Ademola Ban. With me is Olale Consulesi and Olakole Odesoya. Standing for the defendant. Thank you. Thank you. Thank you. Thank you. Ilé ẹjọ́ sọ wípé kò ní address àti pé kò lẹ́ni tó lè dúró fún, and these are opinions. Tó bá fún ní bail tó bá ní ká lọ mẹ́rin tó lè dúró fún, á lọ mẹ́rin tó máa dúró fún wa. Wọ́n á dẹ̀ trace ilé ẹ̀, wọ́n á rí pé ó address, ó ní family. Abẹ́rẹ́ tó lókun nídìí ni, kò lè sá lọ. Ilé ẹjọ́ sọ ní kan nípa tó wípé wọ́n ti remand ẹ̀ ní 17 pé òun ti ẹgbẹ́ wa ní pé ní 18 ẹ̀ lọ́ba ní police headquarters. Ṣé 17 kọ́ la ti wá sí kọ́ọ̀tù rẹ̀? 17 ni náà ṣe bíjà náà ti detain ẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ wọ́n detain ẹ̀ ní 17 wọ́n á sọ pé ní 18 ẹ sọ pé ẹ lọ́ba ní police headquarters pẹ̀lú gba information lọ́wọ́ ẹ̀. Bí àbúrò ẹ̀ lọ́ba ṣé ẹ lè fẹ́ máa bá wa fàǹsì ni? And wọ́n deny bail, so is that what you want to say? And that is not even enough. See, that is not even enough. In fact, if there is no application at all, is entitled to bail. That is what we are saying. Without any application at all, is entitled to bail. That's what we are saying. He's entitled to bail with or without that. People will not be prison. And 17, àbí 18, àbí 19. The guy is entitled to bail. That's what I'm saying. Is that really? Ó máa ní lọ́ọ̀yà rárá ní magistrate court o. Mi sọ bọ̀ mi, even if he doesn't have a lawyer at the magistrate court, I'm saying that he is entitled to bail. Without a lawyer at all, he is entitled to bail. That is what we have seen in our experience as legal practitioners. Okay. So, ẹ ṣé gan. Thank you. Babada.
Èwo lẹ́nu fi sí mi ní ẹ̀mí. They are the ones harassing us. Yes. And Nigeria police did not do anything to stop them. Yes. And we are very sure that it is on camera. Yes. That I don't know what to call them, but they are busy shouting. I call them fanatics. Yes. You are very right, comrade. They fanatically, brought us to embarrassment in open space, in the full glare of the public. They were throwing stones, throwing gibberish at us, abusing us, embarrassing us, harassing us, threatening to inflict grievous and bodily harm against us in the presence of Nigeria police. Ilorin. Come on, boss. Ṣebí kọ̀rọ̀ la fẹ́ wọ̀ ẹ́ ojú ọlọ́mọ tó. So you can see us. We are walking en masse away from court premises. Yes. Gbogbo ayé ló rí bí àwọn fanatics. Mi ní gbogbo Ìlọrin ní fanatics o, àwọn alákatakítì tí wọ́n bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé wa báyìí ṣe ń lọ wọ́n wà lẹ́yìn wa. Àwọn ọlọ́pàá ò dẹ̀ sọ fún wọn kó dúró. Nigerian police did not caution them. This obviously is an invitation to anarchy, but as peace-loving citizens of Nigeria, gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ràn àlàáfíà nílùú Nàìjíríà yìí, àwa ò ní bá wọn jà. Má ṣe ń lọ ìwọ́n náà tó ti wà níwájú, wọ́n dúró dè wá níwájú. Àwọn olóńgbòdè yìí. Take the video. Take the video. Take the video. Take the video. Ìlú tó ní ọba, ìlú tó lọ́ba tó lófin. So ọ̀nà bí táwọn àgbàjá dé. Wọ́n ti lọ block ẹ̀, kò sí wàhálà. Wọ́n lè ti bọ̀ lẹ́yìn wa náà. Jẹ́ kó máa bọ̀. They are threatening violence. They are following us even as we are moving. Báyìí ń lọ ìwọ́n tẹ̀lé wa. Wọ́n dẹ̀ ń fi kí ló ń jẹ́ threatening. They are threatening us. Wọ́n dún màrúmàrú pé àwọn máa ṣe wá léṣe. Pé èní lè ní jẹ́. Àwọn ọlọ́pàá dẹ̀ wà ń bẹ̀. Ọlọ́pàá ò ṣe nǹkan kan. Ó dá mi lójú wípé tó bá jẹ́ ìdàkejì ní pé àwọn èèyàn ti wá ló ṣe báyìí, ó dá mi lójú gbangba pé àwọn ọlọ́pàá máa ti ṣiṣẹ́. And justice must be clearly seen to be done in all situations. Justice is not a one-way traffic. Justice is for the complainant, justice is for the defendant, and justice is also for the entire public. So the Nigerian police should uphold justice. Nigerian police should forestall violence, because what they are doing, they are threatening us with grievous bodily harm. Oríṣiríṣi nǹkan náà sọ ń bẹ̀ yẹn, èèyàn kan ò ní kúre, èèyàn kan ò ní ṣe kíní kan, and we are taking video of it. To be judicious. Yes. There should be up and doing. Yes. Not being sentimental. We are not satisfied with it. It is allowed that we can take all our Ṣẹ̀rí ẹja fídíò ẹ̀ ó lọ́kàn àwọn oníbalẹ̀ ẹ̀yà fídíò ẹ̀. You are Nigerians. Yes, sir. Okay, sir. Ẹ̀yà fídíò wọn, ẹ rí wọn.
Thanks, guys. Barrister Banks da Barrister Ọdẹ́sànyà. Yes, yeah. Barrister Banks lọ ẹ fi Barrister Banks lẹ ẹ fi Barrister Banks lẹ ẹ fi wọn lẹ oyè wa. Akí gbogbo yín o, akí gbogbo àwọn bàbá wa màmá wa tó wà bí lẹ́gbẹ̀ẹ́ mi Barrister Ọdẹ́sànyà Barrister Kúnlé Ọdẹ́sànyà láti Èkó náà ti wá lórí kéèsì àwọn ìṣẹ̀ṣẹ̀ assembly ló rán àwọn wá ní tiwọn láti wá ran lawyer Banks lọ́wọ́ kó má já àwọn nìkan ni wọ́n ṣe kéèsì. Èmi náà orúkọ tèmi Adédàmọ́lá Ọlálékan Ṣólésì, àwọn Yorùbá lẹ́sìn ló rán èmi àdẹ̀jọ pàdé. Èmi àti Barrister Kúnlé gan ti mọ́ra wa láti Èkó tẹ́lẹ̀ tó jẹ́ kí iṣẹ́ yẹn kó tún ṣe é ṣe dáadáa. Kí ló ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lè ní gẹ́gẹ́ bí a ti mọ̀, a gbé preliminary objection wá ìtakò wá sí ẹjọ́ ti upper area court nílùú Ìlọrin. A sọ fún wọn wípé wọn lè mú ènìyàn wa Abdulaziz Adégbọlá pé kó wá jẹ́ ẹjọ́ kan náà níwájú ilé ẹjọ́ méjì, pé nítorí ìdí èyí kí wọ́n da ẹjọ́ ti upper area court nù ká lè tẹ̀síwájú ní ti magistrate court. Ní kó fílẹ̀ kó máa lọ lé pé kó má jẹ́jọ́ mọ́. Àwa ń sọ pé ẹjọ́ yẹn kó jẹ́ sójú kan nítorí ẹ̀sùn náà ó jọra wọn. Ṣùgbọ́n nígbà tí a wálé ní fún ruling fún ìdájọ́ ráńpẹ́ torí kò kí ń ṣe final judgment, it's just a ruling, bàtà wálé ní fún ruling lórí ẹ̀. Àwọn lọ́yà tó gbé ẹjọ́ wá wọ́n sọ pé a lè fi ẹnu lásán gba bail, nígbé ká mú formal application ká kọ sí ìwé ká mú wá. Àwa dẹ̀ jẹ́ kí ilé ẹjọ́ mọ̀ wípé kódà àti ẹ̀ ti ń fi ẹnu lásán sọ lọ́gán ilé ẹjọ́ ti kọ́kọ́ gbà wá láàyè, a ti ń fi ẹnu béèrè béèlì ẹ̀ àti jókòó. Barrister Alhaji kí lorúkọ wọn náà Adégòkè, àwọn ni wọ́n represent olùgbẹ́jọ́ kejì tó ń jẹ́ olúwo bàbá ti dé ṣẹ́rí pọ́dún ti bá wa wá bí o. Àwọn náà ti dìde, lọ́yà àwọn náà lọ́yà Babátidé náà ti dìde, wọ́n ti béèrè fún béèlì Babátidé. And nínú òfin yìí ẹ̀sùn tó fi kàn wọ́n, ẹ̀sùn tó wà available ni, kò ń ṣe capital offence, wọ́n pààyàn, wọ́n ṣe ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé wọ́n allege ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé wọ́n máa pa wọ́n ni àbí tó máa fún wọn ní ẹ̀wọ̀n gbére, ṣe understand. So àwọn wá ń sọ sí pé káwa lọ gbé formal application àká lọ kọ sí ìwé. Àwa dẹ̀ ń rí láìlé judgement court of appeal nínú kéèsì tí gbogbo wa mọ̀ dáadáa ni káṣí máa wo Abíọ́lá kan náà versus Federal Republic of Nigeria nígbà tó wà ní high court, ẹnu lásán oral application ni wọ́n fẹ́ fi gba bail ẹ̀, ṣùgbọ́n high court ò gbà. Nígbà tó wá lọ sí court of appeal wá sọ pé wọ́n a lè fi ẹnu lásán gba béèlì even ní high court. Ibi tá a dẹ̀ wálé ní upper area court tá a wálé ní kò ní agbára tó high court yẹn tí wọ́n ní a lè fi ẹnu lásán gbà. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo atótónu àwọn adájọ́ wọ́n sọ fún wa wípé àwọn ò lè yí ìpinnu àwọn dà, wípé kí ká lọ fáìlì formal bail application. Bó tilẹ̀ jẹ́ pé ó dùn wá, ó jẹ́ nǹkan tó yẹ pé tá a bá lọ sí kálọ̀ appeal ẹ̀, ó dára lójú pé appeal court appellate court yẹn so to say, ó dára lójú pé wọ́n máa yí nǹkan tó sọ léde dáhùn, ṣùgbọ́n èèyàn wá sì wà ń bẹ̀. So nǹkan tá a máa ṣe ni pé a ó fi ìdájọ́ ráńpẹ́ tè ní a fi ilẹ̀ kó wà bẹ́ẹ̀, a máa fi ilẹ̀ kó wà bó ṣe wà. A wá make sure pé a file bail application yẹn gẹ́gẹ́ bí ilé adájọ́ ti sọ. Àwa sọ pé a fẹ́ ọjọ́ mẹ́ta láti file bail application wa, ṣùgbọ́n àwọn ẹni nítorí wípé wọn ò fẹ́ kí èèyàn wa kó jáde, wọ́n ní ọjọ́ méje làwọn fẹ́, ṣùgbọ́n adájọ́ ò gbà. Wọ́n ní káwọn náà gba ọjọ́ mẹ́ta kí a lè tètè padà wá ṣe béèlì yẹn. So wọ́n wá ti wá sún ẹjọ́ yẹn síwájú sí next week Wednesday September 20 wọ́n wá sún ẹjọ́ yẹn sí. Àwa sì wí ẹ jẹ́ ká fi yòókù sínú, a máa ṣe àádẹ́ serve wọn. In fact a ti pinnu pé ọjọ́ mẹ́ta tó fún wa gan-an ní lu ọjọ́ mẹ́ta yẹn, láàrin ọjọ́ kan a parí ẹ̀ àádẹ́ serve wọn. Olódùmarè á fún wa ṣe. Tí agbẹjọ́rò ọ̀rẹ́ mi my learned friend wà níbí, tí wọ́n bá ní àfikún àbí àyọkúrò wọ́n lè bá yín sọ. Láfikún ní nǹkan tí agbẹjọ́rò Dàmọ́lá sọ,
ènìyàn yín ní kẹ́ni lè ṣe mí barrister fans tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ó ti ṣiṣẹ́ dáadáa but we can all see the correlations àti mọ nǹkan tó ń dún nínú gò now nígbà tá a wà ń court a gbé application wọlé ìkànnù wọn àwọn tó pẹjọ́ ó sọ pé kán má grant ẹ̀ ní bail láti lọ́lé wípé kò gbé bí meaning pé kò gbé jurisdiction kò gbé Kwara but ìgbà tó fẹ́ lọ mú Ìbàdàn ẹ mọ̀ pé Ìbàdàn ló ń gbé ẹni yóò pààyàn kò fàdíyà kò súnlé kò ń ṣe àmúrọ̀bà ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló fi lè gbà bail nínú same court lọ́ọ̀yà Adégòkè ó ń fi ìwé adájọ́ wípé ẹnìkan tẹ́tí pé ẹjọ́ ẹ̀ earlier the same application ló gbé wá ilé ló ń gbà wá báwo ni tiwa ṣe jẹ́ so ohun tí ilé ẹjọ́ ṣe lénìí well lawyers ni wá ó kù díẹ̀ káàtó to me personally and we believe judgment reside in Almighty God. So ẹ máa ti lọ ọ̀la English update. Okay. Thank you very much. Our prayer objection. Before I start, my own name is Adedamola Olalekan Solisi. The counsel beside me, his name is Vice Akunle Odesanya. We are part of the legal team. We are more than this. We are not less than 5. But for one reason or another, we are the two responding to your questions and giving press statements as the case may be. Yes, our preliminary objection against the direct criminal complaint filed against our client and one other person at the upper area court in Ilorin came for ruling today. And while the ruling sets aside or overruled our preliminary objection and dismissed same on the ground that the case is not an abuse of court process, we, in our wisdom, applied that the plea of the defendants be taken. In spite of the objection of the prosecutor, the lawyers, the complainant's counsel, so to say, the court, in its infinite wisdom, deemed it fit that their pleas be taken, and they pleaded not guilty. The charge was read to them in English and translated in Yoruba, interpreted in Yoruba, and their plea before the court, in open court, is not an oral application for bail. On the ground that same must be formally brought. They must write it down, file it, pay, and serve the other parties. They must do it formally. But the Court of Appeal, on appeal, they overturned it, saying that at the High Court, oral application can be made for the bail of an accused person. And if we look at our administration of criminal justice laws and even the Federal Act, that is the procedure. And as we were continuing, we were allowed to begin with. We asked for the bail orally of the defendants, but the complainant's counsel, their lawyers, they must be more than 20. They objected vehemently, and rather than allow us to finish up with our arguments and the court to rule one way or another, the offenses alleged against our clients being maximally bailable, the court refused and ordered that we must make a formal application. We are not happy with this ruling, but we deem it fit to take it in the utmost interest of our clients so that we will not be lured into another battle on appeal while our clients continue to languish in correctional services for bailable offenses. So that is the situation in court today, and the matter was adjourned to next week, Wednesday, the 20th day of September 2023. And by God's grace, on that day, we shall move the application, and we know that justice will prevail. Then finally, I would like to say, as we all know, that this case, we have a twin case tomorrow at the Magistrate Court, Ilorin. In that case, we shall be moving our formal application for bail before that case and before that court tomorrow. And I will enjoin all of us to be around to support TaniOlohun Abdulaziz Adebola. Now that they continue to tail us to wherever we are, right from the court premises, they tail us to this location, which is almost 500 meters away to the court. So I'm thinking, I don't know if it is something possible that we walk to the nearest station so that security be provided for our people, because they are laying ambush and they are telling us
I don't know if that is Yes, possible. I think we can even use this medium to call on the Inspector General of Police. Yes, to take charge of this matter. It appears so very glaring that the Kwara State Police Command is giving these people undue respect. We make bold to say that if the other case, if the otherwise had been the case, that the people at this side of the divide are the ones threatening violence, we know that the Kwara State Police Command would have swung into action. We say no to lack of justice. We say no to lack of equality. We are all Nigerians, irrespective of our religion, our creed, our education, or whatsoever class we may think we belong to. We enjoy the same rights under the Constitution of the Federal Republic of Nigeria, and we must see it. Justice must not only be done, it must be clearly seen to have been done. And justice, as I said earlier on, is not a one-way traffic. It is a three-way traffic. Justice for the complainant, as the case may be, justice for the defendant in this case, and justice for the entire public. What are the public seeing now? What is the public seeing? What are they seeing? They are seeing threats to violence without police cautioning them properly. This must end. And it is ending.